Orida to Sheikh and Dokto, Sulaiman Faruq Onikijipa, Mufti Diari Idori, Tola Animani Wadeina, Mithani Yati Idori, Wajaba Sukuru Adeina, Wadahani Nari Dai, Ayuan Mabutu Vina, Jita, Bila Amur Nabuta, Jita Sharafta Ikeja, Marhaba, Ya Sulaiman. Ẹsọ pé ọlọ́run ọgbà àbí bàbá mú tí kò máa wọlé àwọn ọmọ adáwọ ẹlẹ́kọ̀ọ́ mílẹ̀ ní kò máa wọlé ààlà ń wọ́sẹ̀ ààlà ń wọ́wọ́rọ̀ àbá àbí ẹgbẹ́ mẹsàn pé ṣé wù ẹwú ẹlẹ́ẹ̀kejì kagbọ́ ẹwú ẹlẹ́ẹ̀kẹta bọ́ọ̀lẹ̀ ẹsọ pé ṣòwò ha náà ààlà. Thank you very much. Thank you. We appreciate you. You can go back to your seat. Yes, that's enough. That's enough. Thank you. Ushers, please. We want this walkway to be free. Ushers, please do your job. The walkway should be free. Listen, ladies and gentlemen, the program continues right now. I want